Hallelujah. Gbogbo ogun tó lé ẹ débi tó fẹ́ sọ àdúrà di èpè mọ́ ẹ lọ́wọ́. Àwọn èèyàn máa ń gbàdúrà tó lẹ́pa ayé wọn tún máa burú sí ni. Oh, you are not encouraging other Christians to join us because your life has not shown that prayer does answer. Gbogbo agbára tí kò jẹ́ kí àdúrà kó gbà lórí ẹ lónìí yìí Olúwa kó sọ́ọ́rì tẹ́mọ́lẹ̀. I want to talk to us quickly about what I call overcoming causes. Bíborí ègún àti èpè. In the life of man, naturally God has given us the power of blessings. Nígbà tó Olúwa dá ènìyàn, oore ọ̀fẹ́ tó fún wa ní pé ẹ lọ go and subdue the land. Ẹ bí sí kẹ́ máa rẹ̀ sí. Ṣùgbọ́n ohun tí mo wòye ni pé bí ó ṣe ń lọ síwájú àṣíwájú sí èpè àti ègún ó ń fà á kí àwọn èèyàn kan wọ́n fi wà ní ojú kan fún ọjọ́ tó pẹ́. Gbọ́ mi dáadáa. The natural thing that is supposed to happen is that you live your life from the beginning, experience another transformation, experience another good transformation till you grow old and enjoy that transformation. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n ìmọ̀ ọ̀tá ni wípé kó o ṣiṣẹ́ kó má lè jẹ níbẹ̀. Gbogbo agbára tó fẹ́ kó o ṣe kó má lè jẹ níbẹ̀. Tó bá lè ṣàmì ńlá mẹ́ta mo wí ilé orúkọ Olúwa lónìí yìí ilẹ̀ kó lọ gbogbo agbára bẹ́ẹ̀ lò. Have you seen people who by virtue of their look you know they have everything? Ṣùgbọ́n wọn ò ní nǹkan kan nítorí pé ogun abọ́ni sí òun ń bá wọn jà. Ayé máa ń jẹ́ kéèyàn dàbí ẹni tó lógo. But the real sense you know in yourself, ẹ mọ̀ pé Yorùbá sọ pé ẹni tó bá ń parọ́ fún yàn tí ẹni tó ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó parọ́ ṣe máa mọ̀. Yorùbá sọ pé oníkù ló mọ̀ ká. Ìwọ ló mọ ibi tó tó. Ṣùgbọ́n ayé rò pé o jù bẹ́ẹ̀ lọ. Gbogbo agbára tó kàn jẹ́ kó o jẹ́ symbols of blessing but emptiness in reality. That power is rebuked in the mighty name of Jesus. It is not by what you possess. Àwọn èèyàn wá mọ́tò wẹ́dẹ̀ ní gbèsè ńlá lọ́rùn. Àwọn èèyàn ní property tí ẹ̀ rí ibi tẹ́ ẹ ti ń rí yẹn ṣùgbọ́n gbèsè kan wà tí wọ́n dí tó dẹ̀ pé tí wọ́n bá ti meet up wá tà ní. Gbogbo ẹni tí ayé ti gbèsè dà láàmú mo wí ní orúkọ Olúwa lónìí Ọlọ́run kò fi òpin sí. Causes are things that makes your work worthless. Èpè àbí ègún àti ìran wá ó máa ń jẹ́ kí iṣẹ́ takuntakun kó lọ lásán kó lọ lófo. Àwọn ènìyàn wà tí Olúwa fún ní ọgbọ́n ṣùgbọ́n ọgbọ́n wọn ó ń rí ìdìbàjẹ́ nítorí pé ègún àti èpè ń bá wọn jà. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kó fọkàn sí nínú ègún àti èpè ni ègún kan wà tá à ń pè ní ègún àfi àkókò ẹni ṣòfò. Gbogbo ẹnikẹ́ni tí nǹkan tó jọ wúrà ń bá lò pọ̀, nǹkan tó jọ wúrà, something that looks like gold surrounds you but you are empty. Ìwọ gan mọ̀ nínú ayé pé o empty. Àárín àwọn olówó ló ti ń jẹun, àárín àwọn olówó ló ti ń mu. Ayé dẹ̀ ń forúkọ ẹni yẹn pè ẹ́. Ṣùgbọ́n nítorí páyé ti rí wọn mọ́ ẹ̀wọ̀n lè rẹ̀ lọ́wọ́ torí wọ́n rò pé o ti rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo ẹnikẹ́ni tí ayé kan fi emptiness surround wọn tí wọn ò rí ògo tó tó lò lórúkọ Jésù Kristi lónìí Olúwa kó fi òpin sí agbára bẹ́ẹ̀. Agbára tó ń fà àkókò ẹni ṣòfò ó máa ń ṣe kankan fún ọ. Let me quickly explain that to you. You will be doing the wrong thing and it will be paying off. Yes, sir, Yorùbá. Wàá máa ṣe nǹkan tí ò yẹ kó o ṣe, wàá máa gbé ìgbésẹ̀ ní ìgbésẹ̀ tí ń ṣe tiẹ̀, wàá máa ṣiṣẹ́ oníṣẹ́, á dẹ̀ máa ṣiṣẹ́. Ó mọ̀dí ní pé the devil wants you to waste your time on something that does not make sense at all. So wàá lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ láti máa ṣe nǹkan tí ò ní ìtumọ̀, á dẹ̀ máa waste. Somebody told me that only broadcast list of about 100 guys. Or I can send they say everybody need, I need 2,000 naira and only at least about 50 of them will reply. Ó ṣiṣẹ́ fún un ní àkókò yẹn torí èṣù fẹ́ kó rò pé ọ̀nà wà ń bẹ̀. A kàn lajú at the age of 35 years náà máa bẹ̀rẹ̀ lé pé what have I been doing? Kí mo ti fi the first 35 years ayé mi ṣe. A máa bá ọkọ èèyàn ṣòfò, you will just fall in love with the wrong person. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ìkẹyìn nìkan, ọdún ìkẹfà, ìkeje, ìkẹjọ. Àdé rí pé ó lọ náà bẹ́ẹ̀ nìyẹn. There is limit to what you can achieve as a fine girl when you are close to 40. Orí ọ̀fẹ́ Ọlọ́run ló kù. Ẹlẹ́ẹ̀kejì, òun ni cause of poverty. Èpè àti ègún àìríṣe, àìríjẹ, àìrímọ̀, àìrí àti àìrílò. Èpè ńlá ni.
kò ṣe wípé àwọn ènìyàn ò ríṣẹ́ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní pé bùkátà tó ń gbé iṣẹ́ nù ló pọ̀ jù. People are working tirelessly every day, every night, every month. In fact, I can tell you that an average youth has a business that he or she does. Every ọkùnrin àtobìnrin ló ní nǹkan tó ń ṣe. Tó ń sáré láwọn tó pàdé láyé tó pàdé láyé. But at the end of the day, wọ́n máa tọrọ náà ní torí kì í tó. The cause of poverty does something that is ṣàlàyé fún ẹ. Ó máa ń mú kọ́kọ́ tó máa ń pè ní financial leakage wá. Financial leakages are sickness. Sọ pé one. Àgbà náà nípa àìsàn. Ó nílò láti fi ọkàn sí. Àwọn èèyàn míì máa ń sick nígbà tí owó bá dé. Wàá kọ́ dẹ̀ dípò tó kójọ yẹn, òbí sọ́ọ̀tì àìsàn yẹn ní báyìí tó yẹ bá dẹ̀ ti tọ́ báyìí, àìsàn yẹn dẹ̀ sáré lọ. Gbogbo ẹnikẹ́ni táyé ń fi àìsàn bá jà for no reason. Tó ń gba owó tó yẹ kó o fi kọ́lé lọ́wọ́ ẹ, tó ń gba owó tó yẹ kó o fi ralẹ̀ lọ́wọ́ ẹ, tó ń gba owó tó yẹ kó o fi ṣèkan rẹ̀ lọ́wọ́ ẹ lónìí, Olúwa kò fi òpin sí bẹ́ẹ̀. The second thing that because of poverty does, ó ní wípé ó máa ń fi ẹ̀mí àgbèrè sínú ènìyàn. Ẹni tí ègún àti èpè àìní rí ṣe láyé tó bá ń jà á nífẹ̀ẹ́ obìnrin ní àníjù. Kò sí ohun tó o lè sọ láyé ìpín wọ́n nífẹ̀ẹ́ ẹni ò náà kankan irọ́ ló pa. If you check too deeply, you will know that you have spent what you are not supposed to spend. These are money that can be realized and invested on something better. Ṣùgbọ́n o ò ní mọ̀ torí pé o lè má fayọ lẹ́ẹ̀kan bí i 100,000 o lè má fayọ lẹ́ẹ̀kan bí i 50,000 ṣùgbọ́n ó ń lọ díẹ̀. Tó bá máa jókòó at the end of the month wọ́n máa bí rẹ lórí pé kí ni mo fowó yẹn ṣe gan. The cause of poverty makes you an adulterer to the extent that you waste very good amount of money on things that you don't understand. Gbogbo ẹ̀mí kan ni. Gbogbo ẹ̀mí tó ń fi agbára àgbèrè já àwọn ọkùnrin lórúkọ Jésù ilẹ̀kùn náà gbogbo wọn nílẹ̀. The third one is the cause of marital happiness. Èpè àìrí ìdùnnú ilé ọkọ. So many people has given up on marriage. Àkọ́kọ́ ló fẹ́ gbogbo àwọn tó súnmọ́ pátá àwọn tó súnmọ́ the bad side of their marriage ni wọ́n sọ fún ẹ wọ́n sọ adúnbẹ̀ fún ẹ. So ti rò pé àìsí ẹ̀ kò ní nínú. It is an institution of God for a time that you need compatibility. You need to be with someone. When you are 60 years, you value marriage. When you are over 50, you value marriage because there is a time that ó gba ọ̀rẹ́ ẹ̀tẹ́ jọ ń kóra ẹjọ́ tó ń sọ fẹ́ pé má màrí yẹn wọ́n ti wà nílé ọkọ tí wọ́n dẹ̀ ti bímọ tí wọ́n wá kú wọ nìkan. Nobody to talk to, nobody to be with. Olówó yẹn lọ́wọ́ ṣùgbọ́n kàn useless ni. Gbogbo agbára tí ò fẹ́ kó gbádùn ayọ̀ ilé ọkọ tọ́lọ́run dá lórúkọ Jésù ilẹ̀ kó lárúkọ gbé wọn nù. Gbogbo agbára tí kò fẹ́ kó ní ayọ̀ ní inú ìgbéyàwó rẹ bóyá nípasẹ̀ fi gba ọmọ kúrò ńbẹ̀ ni bóyá nípasẹ̀ fi gba iṣẹ́ ni lórúkọ Jésù ilẹ̀ kó lárúkọ gbé wọn nù. If that curse is upon someone's life, ohun tó máa ń ṣe ni wípé immediately you step your foot into it, things start to break down. Have you noticed people that immediately they get married, you begin to see that nǹkan bẹ̀rẹ̀ sí ní worse fún wọn rí báyìí tẹ́lẹ̀ báyìí ló ṣe rí nǹkan wọ́n rí jẹ tẹ́lẹ̀ bọ̀ wọ́n rí jẹ mọ́. Ègún wípé kò ní sí ayọ̀ nínú ilé yẹn nìyẹn. Àwọn ègún yìí dẹ̀ ń ṣiṣẹ́ kò ṣe nítorí tẹnìkan. The reason why you need to take note today and pray is because you are not cursed because of yourself alone. You are cursed because of a generation that you are supposed to help. And when you are cursed, you are also a curse to the next generation. A curse cannot be a blessing unto any other one. A curse will remain a curse to someone closer to them. Gbogbo agbára tó ń fi èpè ìjà wá àti ogun lórúkọ Jésù ilẹ̀ kó lárúkọ gbé wọn nù. Àwọn nǹkan mẹ́ta yìí ni mo fẹ́ kó o ṣe. Tí o bá gbòòjé wípé bóyá ìpè kan àbí ègún kan bẹ́ẹ̀ ṣiṣẹ́, àkọ́kọ́ òun ni pé kó o fi ọkàn sí wípé ogun. The problem that people have mostly is the fact that they are going through problems and they are treating it with levity hands. Ogun ń ja àwọn ènìyàn ṣùgbọ́n wọn ò fi ọkàn sí. Wọ́n sọ tí o ò bá ní ilé ọkọ gbé ìwà ní ìṣubú máa kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Wàá wá máa fi akọ sí you say you have zodiac sign and that is the kind of person you can never change. Bí èṣù ṣe ń wọnú ayé èèyàn nìyẹn. I'm Leo, ìwà mi rèé. Ìgbéraga ẹ mo kàn máa ní díẹ̀ ní tó bá lè kó bí kókó fẹ́ tó bá by the time you are 35 you realize and by that time there will not be a way back. So
So the first thing you do is to put your mind at your excesses. Fi ọkàn sí àṣejù tó o bá ń ṣe. Fi ọkàn sí wípé ogun lè gba àṣejù ẹ wọlé. Fi ọkàn sí àgbèrè tó o bá ń ṣe. Mọ̀ wípé àgbèrè lè sọ ẹ́ di aláìlógo láyé. The danger in fornication is the fact that you can meet with people that will drain your glory from 100 to 0 spiritually. The second danger, bí o ti wà láyé ọkùnrin ló wà láyé obìnrin o. And the second danger is the fact that you begin to be committed financially to the wrong set of people. And by that time, you go drain, so yẹ pé ò ní rí nǹkan kan mú délé. Ṣé ọkàn sí? Ẹlẹ́ẹ̀kejì ni pé o nílò láti gba conscious prayer. This is how to pray a conscious prayer. Somebody look into his family. Ó dẹ̀ wo bàbá ẹ̀, ó wo bàbá ẹ̀. Wọ́n ní owó at the very early stage of their life. Nígbà tó dé ṣe wọ́n mọ̀ ọ́ nílùú wọn pàtó máa fi pé dábí 50 owó yẹn dẹ̀ lọ sí jẹ́ pé ẹni tó ti nílé ó bẹ̀rẹ̀ sí tọrọ jẹ. Ó wo ayé bàbá ẹ̀, the same thing has happened, and in his own life too at the age of 22 ló ti bẹ̀rẹ̀ sí kàn wá sọ́dọ̀ Ọlọ́run pé nǹkan tó ti ṣẹlẹ̀ sí àwọn ohun tó rí yìí òun fẹ́ kó ṣẹlẹ̀ sóhun because òun ṣì young òun dẹ̀ lówó lọ́wọ́. I know I have this money. Okay. So conscious prayer will make you notice and study your life. Go back to your family. There are generational causes tí kì í jẹ́ kí àwọn èèyàn rí ilé ọkọ gbé, ìyá ẹ̀ ò rí ilé ọkọ gbé, ìyá ẹ̀ ò rí ilé ọkọ gbé, òun náà dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. It is not just you going and praying. Má béèrè owó nìkan ní gbogbo ìgbà. Take charge and look into your life and see what is wrong in my family, what is wrong with me, and put them into consciousness. Are you happy? Hallelujah. Nǹkan tó ń ṣe wá ni pé ayé ọmọ mọ́mì ni wá. Ọmọ mọ́mì kó tètè wake up kó yá dọmọ dáàdì ń sìn o. Ẹ̀yin náà mọ bá ọmọ mọ́mì ọmọ bọ́tà wọ́n ṣe máa ń ṣe. Ẹ wo kó shine ojú ẹ̀ ń sìn kó gbára ẹ̀ because ọ̀rọ̀ mọ́mì ò lè máa tẹ̀lé ẹ lọ káàkiri mọ́ bíi tìgbà kan o. Mọ́mì gan ní ìpèníjà. Gbogbo tó dìde sí ẹ mo pa láṣẹ bí wòlíì rẹ ilẹ̀ lánàá ó yá kó gbé mi. Psalm 23 sọ nǹkan kan fún wa láti verse 1. Ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Torí tí Olúwa ṣe olùṣọ́ àgùntàn rẹ àti tèmi àti ó ṣe aláìní tó dára. Psalm yẹn wí pé Ọlọ́run mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Gbogbo ẹni tí ò tí ì rí ìtura ṣáájú àkókò yìí, ẹni tó ń rán mi níṣẹ́ tó ní ọ̀run àti ayé yóò mú yín lọ sí ibi tó dákẹ́ rọ́rọ́. Yóò tu ọkàn yín lára. You will enjoy comfort. You will enjoy stability. You will enjoy from this moment peace of mind. You will enjoy excellence. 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 Divine grace. Divine grace. Unmerited favor. Unmerited favor. You will enjoy stability. Ó mú mi lọ sí àmì dídákẹ́ rọ́rọ́, ó wá ń tu ọkàn mi lára. Gbọ́, ó mú mi lọ nípa ọ̀rọ̀ òdodo. For his own sake, àwọn tí wọ́n ti ń wò ó bí alágbe ní ìgbà kan rí, ṣùgbọ́n nísinsìnyí tí wọ́n rí, nǹkan tó máa sọ ni pé Olúwa máa ṣe wọn. From this moment on, the glory of God will radiate around you. And people will celebrate God. Through you, people will celebrate God. Ẹ̀yin tí ẹ ti rògbòlò ṣáájú àkókò yìí, ilẹ̀kùn ṣí, àánú dé, ìmísí sọ̀kalẹ̀, ó yẹ ẹ lọ rògbòlò, kí wọ́n rògbò Ọlọ́run lára yín. Nítorí pé Olúwa ni olùṣọ́ àgùntàn yín. Ìlérí rẹ̀ dẹ̀ ni pé yóò mú yín lọ sí ibi ìhà omi dídákẹ́ rọ́rọ́, yóò tu ọkàn yín lára. Bí ọwọ́ Ọlọ́run kò bá sí lára ìrìn àjò ènìyàn, èèyàn kan máa ṣe lásán. Ṣùgbọ́n òun wá ti sọ ẹni tó fi Olúwa ṣe olùṣọ́ àgùntàn rẹ̀, Ọlọ́run yẹn ló máa gbà lọ́wọ́ òjìji ikú. So be whatever step you take this week and this year, He will order your steps. We do hope that you've been inspired by that message that you listened to. It's our wish that you click onto the subscribe button below to get updates. And as you do so, you're going to be blessed. Thank you.